Olúbàdàn tilẹ̀ Ìbàdàn kábíyèsí o. akínyín dáadáa ayé Olúbàdàn tẹ wà kò ní gbóná mọ́ yín bàbá. àmín o àmín. lágbára lọ́wọ́ Ọlọ́run ètò Ìbàdàn dọwọ́ Ọlọ́run Olódùmarè àtọwọ́ yín lágbára Ọlọ́run ètò ní dàrú mọ́ yín lọ́wọ́. àmín. gbogbo ẹni ọba ti yọ lórí ibú Ìbàdàn ẹ jẹ́ kó mẹ́nu ẹ̀. kọ́ mọ́. sẹ́rí àwọn tí ń pa ìtàkìtàn àwọn ni wọ́n fẹ́ máa fún àwọn kan lórí opportunity láti máa fẹ́ máa jẹ gàba lórí ilẹ̀ wa. ẹlẹ́gùn olóòlù fẹ́ jáde ẹnìkan ní ká ẹ gbẹ́gùn olóòlù lọ́nú igbó ilẹ̀ wò lókè yìí. ara mi rírí. orígun olóòlù fẹ́ jáde wọ́n lóbìnrin ọ̀gbọ́lọ̀ rí olóòlù wọ́n sì sọ̀rọ̀ lórí rédíò wípé ká ń ṣe ìséde. òkè bó nílùú ṣe fẹ́ ṣe nǹkan rẹ̀ bí wọ́n ṣe ń ṣe é bọ̀ tipẹ́tipẹ́ wọ́n ṣe wànú tí ó sì hun wọn tí Ìbàdàn sì ń tóbi sí i. ìwọ kan wá lọ gbé ẹ̀sìn kan wá bá wa ẹ̀sìn hun ni ọ̀wá ní jẹ́ kí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ti wá káwa wá parẹ́ kọ́ rọrùn mọ́ bọ́ ọba dá wàhálà alẹ́ ìpàdé òní ká. ẹ bàbá wọn Olúbàdàn ò ní gbà bàbá wa Ládọjà wàhálà wọn ò ní gbà láyé. bàbá wa Olúbàdàn ti sọ̀rọ̀ náà wọ́n ti sọ náà wípé obìnrin ọmọ jáde kẹ́nìkan kan ọmọ jáde fine ìwọ kóyàwó àtàwọn ọmọ rẹ tó bá jóbìnrin jáde lọ pàdé olóòlù sọ pé kò sí ní tí ó ṣẹlẹ̀ sójú ẹ bá rí faramọ́ kò ságbá kò lẹ ìkéde ti wà bá a bá ti fẹ́ ṣe àṣà kan ní nǹkan tó jẹ́ nǹkan àwọn bàbá wa nílẹ̀ Yorùbá tá a bá ti ṣe ìkéde wípé nǹkan báyìí fẹ́ ṣẹlẹ̀ o a fẹ́ sọdún báyìí o ìwọ tó o bá ti láyà ìwọ jáde sí wọn nítorí o bá ti rí ebo di tiẹ̀ nù. ibà lágbára ni agbára tiẹ̀ náà hàn wọ́n bẹ́ẹ̀. bàbá tó ń pìtàn bàbá tẹ̀ ń wò lókè yìí tẹ̀ ń pìtàn nípa ọ̀rọ̀ olóòlù bàbá gbogbo àwọn ọ̀tàn tẹ̀ ń pa ti ń dá wàhálà alẹ́ ńlẹ̀ Yorùbá ni. ẹ̀yin sọ wípé kíní kan ń bẹ lára olóòlù obìnrin ọ̀ láṣìírí tóbìnrin bá rí nǹkan tó wà lára olóòlù obìnrin ọ̀ sọ síta tọ́ba yìí ti lè sọ síta obìnrin ó kú nígbà tẹ́ ti lè kéde lù ẹjọ́ obìnrin ó jáde kó rí kó kú náà. bala ẹ bọ́ sagídí ni. gbogbo àwọn àṣírí àwọn bàbá wa yìí ẹ̀ ń sọ sórí social media iná ni wọ́n fi fẹ́ máa tírẹ́tì àwa náà fi fẹ́ máa tírẹ́tì ìran Yorùbá àṣà àti ìṣe tí wà nìyẹn. wàláhì mo fi ọlọ́ọ̀bá búra mo fẹ́ràn mùsùlùmí gan bàbá ńlá ẹni tó sì lé ní kí n má fẹ́ràn mùsùlùmí àti kìrìsìtẹ́nì láyé yìí ó sì. kò sí. tí mùsùlùmí bá ń kírun ní títì níjọ́ Jímọ̀ láàrin títì tí mọ́tò ń gbà kọjá ẹnìkan kan ò tó bẹ́ẹ̀ kọ́ hànú sí wọn. láyé. bí mùsùlùmí bá kúrò ní yídì tí wọ́n bá láwọn ń lọlé tí ń dà lọlé wìrìwìrì tí wọ́n ń kálukú ọmọdún lọ́jọ́ ọdún ẹni wọ́n bá ní mọ́tò tó gbé mọ́tò tẹ̀lé wọn gan wọn àbí dákó tó ń hànú jù tàbí kó sáré láàrin wọn. ẹ̀rọ sì pẹ́ tẹ́rọ lọ bìbà kí ló dé. tí mùsùlùmí bá ń sọ tí wọ́n bá wà nínú àwẹ̀ tí wọ́n wà nínú àwẹ̀ tí wọ́n ń gbà àwẹ̀ lọ́wọ́ kódà ẹni tó jẹ́ oníṣẹ̀ṣe gan yọ ọ̀pọ̀lọpọ̀ wà ní ṣèdà pẹ̀lú wọn. bẹ́ẹ̀ni ẹ̀fẹ́ lẹ́fẹ̀ẹ́ láwo. kí ló dé bàbá yìí. kí ni wàhálà rẹ pọ̀ sí. wọ́n wá ní ká lọ sọdún olóòlù nígbó bàbá rẹ ní ọ̀wọ́ gbó. bẹ́ẹ̀ni. a ní sọdún olóòlù nígbó. ìgboro ni. àwa yìí ó sì wà ń bẹ́ẹ̀. àgbà Ọlọ́run. ọtí gbọ́ jáde ńjọ́ náà bàbá yìí ẹ má pa ìtàn kíkí mọ́ afọlọ́ọ̀bà bẹ̀yìn. kíní kan ń bẹ lára olóòlù kíní kan ń bẹ lára olóòlù wọ́n máa wádìí pé kíní ń bẹ lára olóòlù ọ̀hún wọ́n fẹ́ dẹ́jà wọ́n fẹ́ wá àwọn bàbá wa yìí parú tàn bẹ́ẹ̀ tó bá ti débi òkété ní tó bá ti débi rù ó ní ẹ̀fọ́. ẹjẹ́ àfa àwọn kóyàwó àtàwọn ọmọ rẹ̀ kó pàdé olóòlù ó sì yọnu. tiẹ̀ bá ọnu. ire o Sunday Igboho máa bá sẹ́rẹ̀ lọ Sunday Igboho máa bá sẹ́rẹ̀ lọ iṣẹ́ rẹ̀ máa ń tẹ́ wá lọ́rùn. Sunday Igboho máa bá sẹ́rẹ̀ lọ ọmọdé yẹn máa iṣẹ́ rẹ̀ máa ń tẹ́ wá lọ́rùn. Sunday o máa bá sẹ́rẹ̀ lọ iṣẹ́ rẹ̀ máa ń tẹ́ wá lọ́rùn. Sunday o máa bá sẹ́rẹ̀ lọ iṣẹ́ rẹ̀ máa ń tẹ́ wá lọ́rùn. Sunday o máa bá sẹ́rẹ̀ lọ Sunday o máa bá sẹ́rẹ̀ lọ lórí ilẹ̀ Yorùbá. Sunday o máa bá sẹ́rẹ̀ lọ iṣẹ́ rẹ̀ máa ń tẹ́ wá lọ́rùn. Sunday o máa bá sẹ́rẹ̀ lọ àwọn tí ò wúlò ẹgbẹ́ wọn dànù. Sunday o máa bá sẹ́rẹ̀ lọ Sunday o máa bá sẹ́rẹ̀ lọ iṣẹ́ rẹ̀ máa ń tẹ́
wá lọ́rùn Sunday o máa bá sẹ́rẹ̀ lọ. iṣẹ́ rẹ̀ máa ń tẹ́ wá lọ́rùn Sunday o máa bá sẹ́rẹ̀ lọ. iṣẹ́ rẹ̀ máa ń tẹ́ wá lọ́rùn Sunday o máa bá sẹ́rẹ̀ lọ. Ìgbòho sà máa bá sẹ́rẹ̀ lọ Sunday o máa bá sẹ́rẹ̀ lọ. iṣẹ́ rẹ̀ máa ń tẹ́ wá lọ́rùn Sunday o máa bá sẹ́rẹ̀. iṣẹ́ rẹ̀ máa ń tẹ́ wá lọ́rùn Sunday o máa bá sẹ́rẹ̀ lọ. ìwọ ọmọ Yorùbá inú mi sì ń dún sèké. ìwọ ọmọ Yorùbá tó o bá mọ̀ wípé inú rẹ dùn sí ti Sunday Igboho ń bá lọ yìí akíkanjú tó jẹ́ nílẹ̀ Yorùbá yìí Ọlọ́run ti sí àwa náà ti nìkan nílẹ̀ Yorùbá. bẹ́ẹ̀ni darapọ̀ mọ́ wa kọ́ bá wa fi dùn náà. bá mi sí ẹ rẹ̀ kọ́kan gbogbo ọmọ Yorùbá la ṣáàlà. bá mi láìkì ẹ̀ kọ́ wa fọ́lọ̀ mi kọ kọ́mẹ́ǹtì wa. kò tún wá bá mi kọ́mẹ́ǹtì ọlọ́ọ̀bà mi ń gbọ́ àsìkò tó tìràn Yorùbá bọ̀ tá a ti gbọ́ báyìí. lọ́wọ́ àwọn tí ń dà wá láàmú ìyá yìí pọ̀ ìyá yìí tó gẹ̀. lọ́wọ́ àwọn tí ń fìyà jẹ wá àsìkò tó tá a bọ̀ nù ọmọdé yẹn má dúró má dúró. má báṣẹ́ rẹ̀ ń so. ìkó èsì ìkọ́bálá ìkọ́bálá ò ní rápadà sí bú bó ti sẹ́ǹtó. Ọlọ́run ọba mi ò ní fi ọlẹ̀ ṣáàlà. ẹni tí ọba ti wúlò lórílẹ̀‐èdè nínú ìran Yorùbá wa àwọn orí ti ẹ̀rọ ẹgbàdànù ẹlẹ́wọ̀n jìnnà wá rí. ọmọ ọkọ la fẹ́ ọmọ ọkùnrin la fẹ́ nílẹ̀ Yorùbá àfẹ́ obìnrin àfẹ́ obìnrin ọkùnrin bí obìnrin àfẹ́ ọgbẹ̀yìn ìyá mi ẹ̀bù obìnrin o àmọ́ ọkùnrin tí bá ti ń sojo obìnrin nílẹ̀ Yorùbá ti wà akọni ti dé akẹ́ ti dé báyìí akẹ́ ti dé ẹ máa bá wa fàdúrà ran ìrù ẹkùn lọ́wọ́ pàápàá jùlọ Sunday Igboho àtàwáyé náà ẹ máa ṣàdúrà fún gbogbo wa ire o.